ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa wípé ọba kan jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí kò sọ wípé kí àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì kí wọ́n má ṣe ìjọsìn wọn, kí wọ́n má jọ́sìn fọlọ́run wọn. Ìyẹn ò sì sọ wípé káyé wọn má dáa. Ìyẹn ò sì sọ wípé kán má rí àwọn àǹfààní àwọn ẹ̀tọ́ kọ̀ọ̀kan tó bá tọ́ sí wọn jẹ. Torí wípé ọba aládé nílẹ̀ Yorùbá, torí pé wọ́n jẹ́ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì, ìyẹn ò sì sọ wípé kí àwọn tí ó bá jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí nínú ìlú bẹ́ẹ̀, ìyẹn ò sọ wípé kí wọ́n má sin Ọlọ́run wọn, ìyẹn ò sọ wípé kí Ọlọ́run kó má gba ìjọsìn wọn, kò sì sọ wípé kí wọ́n má bọ Ọlọ́run wọn pàdé, kò sì sọ wípé kí wọ́n má rí ẹ̀tọ́ tàbí àǹfààní tó bá tọ́ sí wọn gẹ́gẹ́ bí ọmọ ìlú yẹn, kò sọ pé kí wọ́n má rí jẹ, kò sọ pé kó má tọ́ sí wọn, kò sọ pé kó má jẹ tiwọn. Ẹ jẹ́ ká fi ẹlẹ́sìn mẹ̀sìn, ogun ẹlẹ́sìn mẹ̀sìn, ẹ jẹ́ ká yọ kúrò nínú ìgbésí ayé wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí a gbà fún ẹni tí Ọlọ́run bá ti fi sí orí ipò. Ìbáà jẹ́ ẹlẹ́sìn ìgbàgbọ́, ìbáà jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, ẹlẹ́sìn kìrìsìtẹ́nì, ìbáà sì jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, ẹ jẹ́ ká gbà wípé ẹni tó Ọlọ́run fẹ́ ni ló fi síbẹ̀ yẹn. Bí Ọlọ́run bá ní ẹlẹ́sìn ìgbàgbọ́ ni yóò dé orí ìtẹ́ bàbá rẹ̀, bọ́lọ́run ṣe kọ́ nìyẹn, yóò débẹ̀, kò sọ́gbọ́n téèyàn fẹ́ ta sí i. Tọ́lọ́run bá sì sọ wípé ẹlẹ́sìn mùsùlùmí ni yóò dé orí ìtẹ́ bàbá rẹ̀, kò sọ́gbọ́n tí ẹlẹ́sìn kìrìsìtẹ́nì fẹ́ ta sí i, ẹlẹ́sìn mùsùlùmí ni yóò débẹ̀ torí ìfẹ́ Ọlọ́run ní ọ̀sẹ̀. Ẹ jẹ́ ká mú yẹn lọ sọ́wọ́, ká gbà wípé bó ṣe wọ Ọlọ́run ló ń ṣe nǹkan títí ẹ̀. Ṣùgbọ́n kí àwọn olórí wa náà, pàápàá jùlọ àwọn lọ́balọ́ba yìí, káwọn náà kí wọ́n ṣe jẹ́jẹ́, kí wọ́n gbà wípé orí ìtẹ́. Otasansan rédíò and TV a wà lórí Facebook àti YouTube. Ẹ káàbọ̀ padà. Tajudeen olówó òkèrè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Mo kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára dẹ́dàá. Yorùbá máa ń sọ wípé ọwọ́ tó bá ṣẹ́kù sí ló yẹ kó jọbẹ rẹ̀. Èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣeré, àní ṣàṣejẹ, ọwọ́ wa báyìí láfi gbàre ayé wa lágbára dẹ́dàá. Àjọ mùsùlùmí kan wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ lórí Aláàfin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kéde tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Olúwaṣèyí Mákindé tó kéde, ìyẹn ọmọọba Abímbọ́lá Akeem Ọwádé gẹ́gẹ́ bí ẹni tí ó gorí ìtẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́. Kí ni àwọn àjọ mùsùlùmí yìí, kí ni wọ́n sọ, kí ni wọ́n wí lórí kíkéde orúkọ ọmọọba Abímbọ́lá Akeem Ọwádé gẹ́gẹ́ bí Aláàfin tuntun? Kí ni èrò àwọn èèyàn, ìwòye àwọn èèyàn sí ohun tí àwọn àjọ mùsùlùmí yìí tí wọ́n kọ fáwọn oníròyìn tí ròyìn gbé? Kí làwọn èèyàn sọ, kí làwọn èèyàn wí? Màá mú wá fún yín tí ẹ gbọ́. Màá sì ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan tó yẹ ká mọ̀, tó yẹ ká gbọ́ lórí ọ̀rọ̀ jíjẹ Aláàfin tuntun yìí. Bákan náà, màá mú èrò àti ìwòye àwọn èèyàn, ohun táwọn èèyàn ń wí, ohun táwọn èèyàn ń sọ lórí fídíò ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí K1 The Ultimate tó gbé síta lásìkò tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń kí K1 The Ultimate fún ti aráfẹ́rakù ìyá K1 The Ultimate tó jẹ́ pé Ọlọ́run tó rí bí àgbáre. Kí làwọn èèyàn wí, kí ni àwọn èèyàn sọ gẹ́gẹ́ bí ìwòye àti èrò tiwọn lórí fídíò tí ó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára yẹn? Màá mú wá fún yín, màá sì ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan tí ó yẹ ká mọ̀ nípa fídíò yẹn. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún, ká wò ó, ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ eléyìí tí a mú wá lórí ètò fún tèmi. Ẹ mọ́ tí ì lọ o, ó sì wà lórí ètò, mo padà bọ̀. Otasansan Media àtúntìdé o,
níbikíbi nígbàkúgbà iṣẹ́ wa ó kárí ayé. Otasansan Media, ilé-iṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀. Professional camera wa mú sánsán. Lightning wa mọ́lẹ̀ kedere. Sound wa já tòròtò. Drone camera wa wúni lórí. Editing wa ò lẹ́gbẹ́. Finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà ya áńgù lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary ẹ pè wá kábàáyé gbé kalẹ̀ lára ọ̀tọ̀. Pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Otasansan Media lẹ́bẹ̀kẹ́dẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe pàjùbà àwọn kókó ọ̀rọ̀ tí a fẹ́ mẹ́nubà lórí ètò fún tèmi. Lákọ̀ọ́kọ́ mo rí ìròyìn kan tí àwọn àjọ mùsùlùmí kan tí wọ́n gbé síta lórí ọ̀rọ̀ kíkéde Aláàfin tuntun fún l'Ọ̀yọ́, ìyẹn orúkọ ọmọọba Abímbọ́lá Akeem Ọwádé tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n kéde gẹ́gẹ́ bí ẹni tí ó bọ̀ sórí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́, tí ọmọọba Abímbọ́lá Akeem Ọwádé tó sì ti wà ní pẹ̀bí. Kódà ó ti gba ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí lọ́wọ́ ìjọba, ó sì ti wà ní pẹ̀bí fún àwọn ètò àti àwọn ìṣe kọ̀ọ̀kan tí wọ́n máa ń ṣe fún ẹni tí ó bá gorí ìtẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́ tuntun, tí ó bá dádé Aláàfin. Kí ni àwọn àjọ mùsùlùmí yẹn wá wí? Ìròyìn gbé, ìròyìn kọ, jẹ́ kí n mú wá fún yín kẹ́yìn náà kẹ́ ẹ gbọ́ gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé. Ìròyìn ní Yorùbá Muslims kick as Makinde appoint yet another radical Christian Pentecostal as Aláàfin of Ọ̀yọ́. Yoruba Muslims under aegis of Yoruba Muslims for Freedom YMF has condemned Seyi Makinde's Christianization agenda in a press release made available to newsmen. The spokesman of YMF, Yoruba Muslims for Freedom, Mr. Lateef Akinwale, uncovered the agenda of replacing all Muslim Yoruba monarchs. The spokesman gave a list of 25 monarchs to show the trend. He said the last 25 Muslim monarchs that died on throne were all replaced by RCCG radical Pentecostal Christians. Muslims have been marginalized in Yoruba land for too long. We can no longer remain silent in the face of this shameless oppression. Marginalization and the denial of our right to freedom of worship. We reject the forceful Christianization of Muslims by denying them jobs, scholarships, and political appointments unless they convert. Yoruba Muslims make up 70% of the population of the Southwest, but as we speak, there is not a single Yoruba Muslims as a governor. 5 of the 6 deputy governors are Christians. 80% of ministers are Christians. 92% of state commissioners are Christians. We cannot accept this arrangement, he added. This agenda to clear Islam is even more paramount in the Muslim majority state of Oyo and Osun governor. Governor Seyi Makinde is hell-bent on removing even the smallest trace of Islam in Oyo. His recent insistence that Muslims do not have rights to practice their religion. Sharia is a violation of the Nigeria Constitution. Since he came into office, he replaced Muslim monarchs with Christian Pentecostals. It started with Muslim majority, Ògbómọ̀ṣọ́, then Ìṣẹ̀yìn, and finally now to Ọ̀yọ́. We condemn this Christianization agenda in its totality. Yoruba Muslims must wake up and take back their country. Minority rule is alien to democracy. These monarchs
are oppressing Muslims within their domain, sometimes even having the audacity to determine who will be an imam and who will not be. Islam must be separated from traditional states in Yoruba land. We will mobilize Muslims in 2027 to make sure that Muslims vote for Muslims and Christians vote for their Christians. No Christian will ever rule the Muslim majority state of Osun, Oyo and Lagos. Yoruba Muslim must be free. I assure you, not even a Christian councillor, chairman, rep or senate will come out again from Muslim majority domains. We must do everything to recover our thrones given to Pentecostal Christians. Enough is enough, he added. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn bó ṣe jáde nìyẹn. Ohun tí ó wà nínú fẹ́rẹ̀fẹ́tì yẹn gẹ́gẹ́ bí àtúpalẹ̀ rọ̀ ó ní wípé àjọ àwọn mùsùlùmí kan tí wọ́n pe orúkọ ara wọn ní Yorùbá Muslim for Freedom, ìyẹn àjọ ọmọ Yorùbá tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n béèrè fún ẹ̀tọ́ ti mùsùlùmí tó jẹ́ Yorùbá. Wọ́n ní àwọn ò fọwọ́ sí bí gómìnà Olúwaṣèyí Mákindé ó tún ṣe kéde orúkọ ọmọọba Hakeem Abímbọ́lá Owóadé tó jẹ́ pé kírísítẹ́nì ni tí ó kéde gẹ́gẹ́ bí ẹni tí ó gorí ìtẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́ wípé kò bójúmu, wípé ó ti di bí ẹni pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ń wá ọgbọ́n tàbí ọ̀nà láti sọ ilẹ̀ Yorùbá di ẹlẹ́sìn kírísítẹ́nì nìkan, pẹ̀lú bó ṣe jẹ́ pé ó ń fi àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn kírísítẹ́nì sórí ipò ọba nílẹ̀ Yorùbá pàápàá jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́, wípé tí kò bójúmu, ìpele yìí kó dẹ̀ ń ṣe àkóbá fún àwọn táwọn jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá láti rí pé àwọn ọba tí wọ́n jẹ́ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì yìí wọ́n fi ẹ̀tọ́ àwọn dun àwọn gẹ́gẹ́ bí ẹlẹ́sìn mùsùlùmí ní àwọn ibi tí àwọn ọba yìí ti ń jọba. Ọ̀rọ̀ pọ̀ tí wọ́n sọ síbẹ̀ léyìí tá a ti mú wá fún ìtẹ́yìn náà ti gbọ́ yẹn. Àwọn èèyàn wá fi èrò àti ìwòye tí wọ́n fi hàn, wọ́n fi síta lórí ìròyìn yẹn. Kí làwọn èèyàn wí, kí làwọn èèyàn sọ, ẹ jẹ́ kí n mú wá fún yín kí ẹ̀yin náà kẹ́ ẹ gbọ́ gẹ́gẹ́ bí ohun táwọn èèyàn ń wí àti ohun tí àwọn èèyàn sọ. Mr. Taofeek Ridwan àwọn ní so appointing Christians as king is a trail and trace of Christianization in a multi-religious state. Moreover, your notion which connotes the oppression of the kings or Muslims in a place like Ogbomoso is a clear false and fabric allegation. So the previous monarchs who happened to be Muslim was Islamization agenda, and in a non-Sharia practicing state, you find for Sharia as Muslim constitution, where the 70% of the adherents did not possess knowledge about their religion, bullying and cursing their religious scholars because of their senegance and infantile attitude toward people of other religions and Muslims themselves. Sharia, which has been in operation implementation on domestic issues, should now be proclaimed and pronounced as their chief constitution in all sects of Muslim life without thorough knowledge about Sharia itself. We should be just and fair as a Muslim and stop condemning leaders. Mr. Adebayo Olalekan, wọ́n ní you people should leave religion aside of governing a town, state or country. In Nigeria, not being ruled by Muslim, is Nigeria not being ruled by Muslim and Muslim tickets? Does that mean they marginalize the Christians? Are we not feeling the effect of selecting Muslim and Muslim ticket together? Why should a Pentecostal Christian or a genuine Muslim fighting for a position of a king? The position of a king, we know it is belong to any
religion. Gẹ́gẹ́ bí ìrọ̀ Adébáyọ̀ Ọlálékan ní tiwọn nìyẹn. Ìdòwú Olúwatósìn àwọn ní Islam is a religion of peace and unity, and I believe one of the references in the Quran stated that obey and fear Allah and his messenger and those who are in authority among you. In reference to this and to prove we are real Muslim, we have no reason to go against whatever the leader choose. This is not of the issue we are having in Nigeria. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ìdòwú Olúwatósìn ní tiwọn nìyẹn. Ògúnjìmí Ọbáṣèyí àwọn ní since we have Muslim president and vice, have they Islamized the country? Let receive sense. Opposite leadership position does not have to relate with religion beliefs. They are parallel lines that cannot even meet at all. Let them choose whoever. Let the law take its course. Anyone with food should take a redress in court of law. Oríṣiríṣi àwọn èèyàn òun náà ni wọ́n fi ìwòye àti èrò tí wọ́n hàn lórí ọ̀rọ̀ yẹn tí ó sì papọ̀ mọ́ra wọn, torí pé mo máa ń sọ fún yín pé ìwòye kì í papọ̀ lórí ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Bẹ́ẹ̀mi ó ṣe wò ó lè yàtọ̀ sí tiyín, bẹ́ẹ̀yìn ó ṣe wò ó lè yàtọ̀ sí tèmi. Bí Ọlọ́run ṣe dálé ayé nìyẹn. Ẹ wá jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín lórí eléyìí. Ẹ fi ṣọwọ́ sí wa láì comment nísàlẹ̀ fídíò yìí. A kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ ìyẹn ní abala tibẹ̀ yẹn. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ mi lórí ìyẹn kí n tó mẹ́nu kúrò ó ní wípé ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa wípé ọba kan jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí kò sọ wípé kí àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì kí wọ́n má ṣe ìjọsìn wọn, kí wọ́n má jọ́sìn fọlọ́run wọn. Ìyẹn ò sì sọ wípé káyé wọn má dáa, ìyẹn ò sì sọ wípé kán má rí àwọn àǹfààní àwọn ẹ̀tọ́ kọ̀ọ̀kan tó bá tọ́ sí wọn jẹ. Ẹ má jẹ́ á tanra wa. Torí pé baládé nílẹ̀ Yorùbá, torí pé wọ́n jẹ́ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì, ìyẹn ò sì sọ wípé kí àwọn tí ó bá jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí nínú ìlú bẹ́ẹ̀, ìyẹn ò sọ wípé kí wọ́n má sin Ọlọ́run wọn, ìyẹn ò sọ wípé kí Ọlọ́run kó má gba ìjọsìn wọn, kò sì sọ wípé kí wọ́n má bọ Ọlọ́run wọn pàdé, kò sì sọ wípé kí wọ́n má rí ẹ̀tọ́ tàbí àǹfààní tó bá tọ́ sí wọn gẹ́gẹ́ bí ọmọ ìlú yẹn. Kò sọ pé kí wọ́n má rí jẹ, kò sọ pé kó má tọ́ sí wọn, kò sọ pé kó má jẹ tiwọn. Ẹ má jẹ́ ká fi ẹlẹ́sìn mẹ̀sìn, ogun ẹlẹ́sìn mẹ̀sìn, ẹ jẹ́ ká yọ kúrò nínú ìgbésí ayé wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí á gbà fún ẹni tí Ọlọ́run bá ti fi sí orí ipò. Ìbáà jẹ́ ẹlẹ́sìn ìgbàgbọ́, ìbáà jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, ẹlẹ́sìn kìrìsìtẹ́nì, ìbáà sì jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, ẹ jẹ́ ká gbà wípé ẹni tó lọ́n fẹ́ ni ló fi síbẹ̀ yẹn. Ẹ má gbàgbé ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé sọ̀rọ̀ Yorùbá gan ni àbọ̀rọ̀ Ọlọ́run, wípé Ọlọ́run ni máa ń yàn fún yàn. Nǹkan kò sì ní wáyé, nǹkan kò ní ṣẹlẹ̀ tí ò bá sí ìmọ̀ Ọlọ́run. Tọ́lọ́run bá ti kádàrá pé ó ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀. Bí Ọlọ́run bá ní ẹlẹ́sìn ìgbàgbọ́ ni yóò dé orí ìtẹ́ bàbá rẹ̀, bọ́lọ́run ṣe kọ́ nìyẹn, yóò débẹ̀, kò sọ́gbọ́n téèyàn fẹ́ ta sí i. Tọ́lọ́run bá sì sọ wípé ẹlẹ́sìn mùsùlùmí ni yóò dé orí ìtẹ́ bàbá rẹ̀, kò sọ́gbọ́n tí ẹlẹ́sìn kìrìsìtẹ́nì fẹ́ ta sí i. Ẹlẹ́sìn mùsùlùmí ni yóò débẹ̀ torí ìfẹ́ Ọlọ́run ní ọ̀sẹ̀. Ẹ jẹ́ ká mú yẹn lọ sọ́wọ́, ká gbà wípé bó ṣe wọ Ọlọ́run ló ń ṣe nǹkan títí ẹ̀. Ṣùgbọ́n kí àwọn olórí wa náà, pàápàá jùlọ àwọn lọ́balọ́ba yìí, káwọn náà kí wọ́n ṣe jẹ́jẹ́, kí wọ́n gbà wípé orí ìtẹ́ táwọn bá wà, kí wọ́n gbà wípé orí ìtẹ́ tó jẹ́ ti gbogbo ọmọ ìlú yẹn ni. Ìbáà jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, ìbáà jẹ́ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì, kí wọ́n gba oníkálukú láàyè láti ṣe ìjọsìn rẹ̀. Ká má kó fìtínà, ká má kó wàhálà bá ẹlẹ́sìn kankan nínú ìlú tá a bá jọba lé lórí. Torí pé ọba jẹ́ ẹlẹ́sìn ìgbàgbọ́, ẹlẹ́sìn kìrìsìtẹ́nì, yẹn ò sọ wípé kí ìlú yẹn kó wá di ẹlẹ́sìn kìrìsìtẹ́nì. Tàbí torí pé ọba ìlú kan jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, ìyẹn ò sọ wípé kó wá sọ ìlú yẹn di ẹlẹ́sìn mùsùlùmí. Má fi di ti ẹlẹ́sìn míì lọ́wọ́.
jẹ́ kọ́kálukọ́ máa ṣe ìjọsìn wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ láì mú wàhálà dání láì fa wàhálà láì fàjà láì fọ̀tẹ̀ kálàáfíà kó lè jọba. ẹ̀tọ́ tó bá sì tọ́ sí ẹlẹ́sìn míì nínú ìlú yẹn ká má fi dùn wọ́n torí pé a jẹ́ ọba aládé. ìyẹn kọ́ mọ jẹ́ ìmọ̀ràn fún àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá. mo ṣe kábíyèsí o Ọlọ́run ọba Èdùmàrè yóò jẹ́ kẹ́ ẹ pẹ́ lórí ìtẹ́ yín bàbá yín o ṣùgbọ́n bàbá náà mọ̀ gbọ́mọ nímọ̀ràn. ẹ jẹ́ ká mèrò tiyín àti òye tiyín lórí eléyìí ẹ fi ṣọwọ́ sí wa láàyè kọ́mẹ̀ nísàlẹ̀ fídíò yìí á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá ẹ má wàá gbàgbé láti bá ní pín ẹ bá ní share rẹ̀. ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe sórí ìkànnì yìí ẹ má gbàgbé ẹ bá ní subscribe kẹ́ ẹ dẹ̀ tán notification bell ìyẹn aago rán mi létí kẹ́ ẹ lè láǹfààní láti máa wò wá láti máa gbọ́ wá lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín. ẹ ṣé o àdúpẹ́ àmọrírì yín.